ẹ kú dédé wòyí o, iye tí àwọn táǹtà ìrẹsì ní ọjà ni a mú wá fún yín. Ìrẹsì ńlá, àwọn tó jẹ́ ńlá ńlá yẹn, àpò kan jẹ́ 25,500. Àwọn tó jẹ́ wẹ́wẹ́, àwọn ìrẹsì wẹ́wẹ́, iná oríṣi méjì là ní, àwọn ìrẹsì wẹ́wẹ́ jẹ́ 24,000. Wọ́n ni wọ́n ń tà lọ́jà. Ṣùgbọ́n mo mọ̀ pé ọjà yàtọ̀ síra wọn, price máa ń yàtọ̀. Ẹ ṣé.